ọ̀tá mi nu kódà látìgbà tí mo sì ti jọba ní ti rórun sùn lójú Basọ̀run bá pọ́n pé Àfọ̀njá. ẹ tún jẹ́ ká ló mọ̀ kí ló dé tí Aláàfin tó tún fi dárúkọ Àfọ̀njá gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. ṣé ẹ gbàgbé wípé Kákàǹfò ní Àfọ̀njá, Kákàǹfò sì ni olórí gbogbo ẹ̀ṣọ́ pátápátá. àṣẹ tí Kákàǹfò bá pa fún àwọn ẹ̀ṣọ́ òun ni ẹ̀ṣọ́ tẹ̀lé. bí gbogbo Nàìjíríà ṣe tóbi tó lónìí tá a ní 36 state tí IG bá àṣẹ tí IG bá pa fún gbogbo ọlọ́pàá pátápátá nídìílé tó kó òun ni wọ́n tẹ̀lé o, òun ni wọ́n tẹ̀lé. ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ lọ báyìí, ẹ kíní kan báyìí, wá báyìí, òun ni wọ́n tẹ̀lé o. wọn ò sì lè gbọ́rọ̀ sẹ́nì kankan lẹ́nu ju IG lọ. a sì rántí gómìnà kan tó pè wọ́n tó ní kíní kan tán sọ pé ọ̀ lè pàṣẹ bá fún wa o, lẹ́yìn IG nìkan ló lè pàṣẹ fún wa o. bí ọ̀rọ̀ Àfọ̀njá ṣe rí nu, Àfọ̀njá ló lè pàṣẹ fún gbogbo ẹ̀ṣọ́ tí wọ́n tẹ̀lé. kí ló wá dé tí Aláàfin wá dárúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá? ìdí táláàfin fi dárúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá náà ni wípé Àfọ̀njá ò ṣàtìlẹ́yìn fún Àwólẹ̀, Olúfì ló ṣàtìlẹ́yìn fún. Olúfì sì ń bẹ láyé ṣùgbọ́n wọn ò mọ agbègbè ibi tí Olúfì wà nígbà náà, àmọ́ Àfọ̀njá mọ̀, ó mọ bẹ̀ tòró ọ̀rẹ́ rẹ̀ ni. ọ̀rẹ́ rẹ̀ ni. ó ṣeé ṣe kí Olúfì kó padà lọ bá Àfọ̀njá wípé tó Àfọ̀njá, ṣé bó ṣe mọ wò mí ní rántí àdéhùn tí ń bẹ láàrin ìwọ àti bàbá mi nígbà ayé, ṣàánú mi, ṣebí ìwọ náà ni ẹ̀ṣọ́ Aláàfin. bá ìran ọmọ ẹ sọ̀rọ̀ bó ṣe máńjèlé, bó ṣe kurubé, bó ṣe bí ojú ogun kan tí wọ́n yin lọ́rùn síbẹ̀ tí ó sáà gbé kuru gàjà tí èmi ò fi padà wá sí Ọ̀yọ́ tí sì jọba mi. ó ní gbogbo àwọn ọgbọ́n ó lè máa wà ní orí Àfọ̀njá, òun ló jẹ́ kó mẹ́sàn Àfọ̀njá gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀, ló jẹ́ kó dárúkọ Àfọ̀njá gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. pétọ̀ tí Àfọ̀njá bá sì ń bẹ láyé tí bá ń ṣẹ̀mí tó bá wà lókè èèpẹ̀, ẹ̀mí òun òde bí ó ṣe wá ṣubú àti ikú ni ó mọ wá káàkiri tí Olúfì tó ṣàtìlẹ́yìn fún tí ó fi wá jẹ Aláàfin ànúdà. kábíyèsí ẹ lọ sùn, tó bá jẹ́lé òní kò sí wàhálà. ìṣòro kan tó ń bẹ ń bẹ ni wípé Àfọ̀njá ò ṣeé dojú ìjà kọ. ó lẹ́mi náà mọ bẹ́ẹ̀ ni lè dààmú, ó ní àkèrè sepá lè dààmú, àmọ́ ẹ mọ̀ wípé òun ní ń pèsè ààbò fún gbogbo ààfin àti gbogbo ibi tó bá ń lọ. eléyìí ó ṣòro díẹ̀ láti sọ wípé tọ̀ ọ̀gá wọn gangan òun là fẹ́ dojú ìjà kọ. bẹ́ẹ̀ ni wípé a fi ọmọ ejò àgbejù sí abẹ́ ni. ọgbọ́n là wà á ta. irú ọgbọ́n wo? ìlú kan wà tí Àfọ̀njá ò gbọdọ̀ dé, Ìwéré Ilé ni. Àfọ̀njá ò gbọdọ̀ ta ọfà kan níbẹ̀ tó ń fẹ́ bá wọn jà. ikú ni kì í ṣàrùn, òun kọ́ ni yóò délé. tá a bá ti tàn dé Ìwéré, ogun yìí ti ṣẹ́ kábíyèsí síbáwọn ni, bẹ́ẹ̀ ni nàbàtúkà. ṣùgbọ́n wọn gbàgbé wípé àwọn ẹ̀ṣọ́ tí ń bẹ láàfin tẹ́ ń ṣọ́ wọn, àwọn ọmọọṣẹ́ Àfọ̀njá ni, torí Àfọ̀njá ló lórí wọn. àwọn náà ránṣẹ́ tàtàrí lọ bá Àfọ̀njá pétọ̀ ní ààfin o, wọ́n ti ń di rìkísí àti rìkímọ́ o láti pa ìwọ Àfọ̀njá o. ìlú Ìwéré ni wọ́n sì ń náà ní wọn ó tàn ọ́ lọ o. Àfọ̀njá ní ṣé pé ọ̀tẹ̀ yóò kúrò nínú Aláàfin Àwólẹ̀ náà. ṣùgbọ́n Àfọ̀njá nìkan kọ́ ni ń dá sí ìjọba, òun náà ní àwọn ìgbìmọ̀
ara ìgbìmọ̀ Àfọ̀njá òní tó yè jẹ Ògbómọ̀ṣọ́ wà, òní ọ̀tún rẹ̀. Ara ìgbìmọ̀ Àfọ̀njá òní Oníkòyí wà. Ó tún wá ní àbúrò, ó tún ní olórí ogun tó já sí wípé àwọn méjèèjì yìí wọ́n gbóná bí àrìrà. Ara ọ̀rẹ́ rẹ̀ òun náà ní Baálẹ̀ Jàbàtà tí ń ṣe Fágbò, babaláwo ní tààràtàrà tó gbọ́fá tó mọfá. Wọ́n wá bẹ̀rẹ̀ ìpàdé láàrin ara wọn pé só lè jóòótọ́ ni àwọn ẹ̀ṣọ́ ìwà sọ fáwọn, tí wọn ò bá rí wọn ò ní wí. Ó dá, tí wọ́n bá wá dé èmi ò ní lọ ò sì wá ní lọ ayé kí n lọ bí ikú tí ó pa mí. Ìwọ gbọ́ pé Kakanfò kan ó dé Ìwéré lérí ni kó sì bọ̀. Ọ̀nà dà bá a sì ṣe rè tí Ọlọ́run bá kó wọn yọ, wọn ó dárúkọ wípé ìlú bí tá à ń lọ rèé. Tí wọ́n bá ti lè dárúkọ pé ìlú bí tá à ń lọ rèé, á yàrí pa àlọ Ọlọ́run kó wọn yọ nù. Ṣùgbọ́n tọ́lọ́run bá wá kó wọn yọ ńkọ́? Tọ́lọ́run bá kó wọn yọ tí wọn ò dárúkọ, tí wọ́n ní kán tàn wá ká fi débẹ̀, á lọ náà ni. Àbẹ́ wa ń gbọ́n tẹ́ ń wí ni, a ní ìgbọ́dọ̀ dé Ìwéré. Ẹ jẹ́ ká ló mọ̀ níbẹ̀ o. Kí ló dé táfọ̀njá ò lè dé Ìwéré? Àfọ̀njá lè dé Ìwéré, kódò lè kó wọn ní Ìwéré, ó sì lè pa wọ́n Ìwéré. Ìwéré ẹ̀yìn àpáta òun ni wọ́n kọ́ ilé wọn sí. Àpáta yẹn sì ré ní gíga rẹ̀ ó tó 55 mile ní gíga rẹ̀, ó sì dán. Àwọn ọmọ Ìwéré wọ́n ti wá po kinní kan, bóyá wọ́n po mọ́ ọ̀gẹ̀dẹ̀ bíi ilá náà po mọ́, tí máa yọ́ bọ̀lọ̀bọ̀lọ̀. Tí wọ́n bá ti rí pógun ń bọ̀, wọ́n ó dà sí orí àpáta, òun ó sàn lọ sàlẹ̀. Táwọn èèyàn bá ti fẹ́ gun, wọ́n mọ̀ ṣubú, wọ́n mọ̀ padà, wọ́n mọ̀ ṣubú. Àwọn ọmọ Ìwéré nìkan náà mọ ọ̀nà àbùjá tí wọ́n fi lè gbà mú wọn lẹ́yìn, ṣùgbọ́n kì í ṣe bíi tàfọ̀njá. Àfọ̀njá ògùn kódò ó tún sọ̀kalẹ̀ sí ọ̀hún tí ó sì kó wọn. Àmọ́ ìdí tí ó fi ṣòro fáfọ̀njá láti lọ ni wípé Aláàfin Àjàgbó òun ló dá oyè Ẹ̀ṣọ́ lẹ̀, òun ló sì dá oyè Kakanfò lẹ̀, òun ló dá oyè Kakanfò lẹ̀. Ẹ má bínú ẹnu mi àgò, láti ayé Aláàfin Ọ̀rànmíyàn òun ni oyè Ẹ̀ṣọ́ ti wà. Ṣùgbọ́n wọ́jú mi èmi ò jù ọ́, ìwọ́jú mi èmi ò jù ọ́, tí ìjà mọ́ ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀ṣọ́, òun ni Aláàfin Àjàgbó ló fi fòpin sí pé àwọn 5 àkọ́kọ́ ló yọ wọ́n sọ́tọ̀, ẹ̀yẹ mọ́ sí olórí. Ibẹ̀ ni Kakanfò wà, kó mọ́ sí olórí fún gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣọ́ pátápátá, láti mọ́ dáàbò bò Aláàfin àti mọ́ sọ ikú tí ó bá wá pa Aláàfin, kó rí i pé òun kọ́kọ́ pa gbogbo ẹ̀ṣọ́ tán yányán. Gbà tó bá pa gbogbo ẹ̀ṣọ́ tán, òun ló tó lè pa Aláàfin. Láti orí ayé Aláàfin Àjàgbó òun ló ti bẹ̀rẹ̀. Aláàfin Àjàgbó ń wá rèé, ìyá tó bí lọ́mọ òun ni ọmọ Ìwéré. Ìlú Ìwéré sì ni wọ́n sin ìyá Aláàfin Àjàgbó sí. Aláàfin Àjàgbó ti wá fi ègún lélẹ̀ wípé tọ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò, Káre Ọ̀nà Kakanfò tí wọ́n bá fi jẹ nílẹ̀ Yorùbá, tó bá gbógun wọ ìlú ìyá mi, kò ní mórí délé, kò sì ní fọ ọ̀rọ̀ rí kú. Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tí wọ́n bá ti sín wọn ní gbẹ́rẹ́, ìjọ ń bọ̀ nígbà tí ń sọ iye gbẹ́rẹ́ tí wọ́n sín fún Kakanfò, àti inú àdó tí wọ́n ti bu ẹbu pa ojú gbẹ́rẹ́, ọjọ́ ń bọ̀ tí ń sọ nípa rẹ̀. Omi tí wọ́n wàá bù tí wọ́n fi fọ orí rẹ̀, torí wọ́n fa orí nkodoro ni, omi tí wọ́n bù
ìlú Ìwéré ni wọ́n ti ń bu omi ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bu ní ayé bàbá mi lógún ọ̀fẹ́ Ìbà Gani Adams. Òun ni wọ́n fi fọ́, yóò wá wọ awọ ẹkùn, yóò wá dé fìlà òjìjìkó, fìlà òjìjìkó, yóò dẹ̀ gba ọ̀pá àṣẹ. Kakanfò gbébọn lójú ogun, kì í sì mọ́fà, kì í sì mádà, ọ̀pá nìkan ni máa mú lọ. ń sì ló gbọ́dọ̀ fi ṣẹ́gun, ló gbọ́dọ̀ fi jagun, ni ó fi ṣẹ́gun. Tó bá sì lọ tí ò rógun ṣẹ́, kan gborí rẹ̀ wálé ni. Ọjọ́ ń bọ̀. Ìdí ni nǹkan méjì yẹn tí ń bẹ ní ìlú Òwéré tí Kakanfò kankan kì í fi lọ bẹ̀ nu. Kì í ṣe wípé bóyá torí pàtàkì ga máa ń da ilá tàbí máa ń da kẹ́nẹ́ kan ní ìbá ìyẹn ìtòwù wọn ò bá dà, yóò débẹ̀. Wọ́n á wò pé ṣé yìí o Fágbóhùn ni ó dáa. Kó tó di ọjọ́ tí wọ́n wà, àárín dì sí wọn ní ìdí ó dì wọ́n. Ẹja máa wo ìpìlẹ̀. Wọ́n ṣe bí wọ́n ṣe wí lóòótọ́. Ọjà Kẹsàn-án, wọ́n nájà Kẹsàn-án. Àwọn ọmọ Báṣọ̀run, wọ́n máa jẹjà, wọ́n máa réjà. Bí àwọn ọmọ Aláàfin náà sì máa jẹjà, wọ́n máa réjà. Àwọn ọmọ Báṣọ̀run náà máa jẹjà, wọ́n máa réjà. Torí ẹ̀ mọ̀ wípé Báṣọ̀run ní agbára. Adé, Aláàfin ó dádé, Báṣọ̀run ó dádé. Ìbà ọba Aláàfin ni wọ́n ń pe ọba Ọ̀yọ́. Ìbà ni wọ́n pe Báṣọ̀run. Ìyàwó Aláàfin òun ni ayaba. Ìyàwó Báṣọ̀run òun ni ayaba. Bí wọ́n ṣe ń pè wọ́n nu. O lè fẹ́ wá bí ìbéèrè lọ́jọ́ iwájú, mo ṣàlàyé rẹ̀. Fún ìdí èyí, wọ́n wá ń jẹjà, wọ́n ń jẹjà. Haúsá kan wá wà lọ́jà, wọ́n jẹjà rẹ̀, wọ́n kẹ́rù rẹ̀. Haúsá wá lọ bá Aláàfin Awólẹ̀. Àwọn àgbà kan sọ wípé ó wà lọ́jà ní ọjọ́ tí ṣẹlẹ̀. Àwọn kan ní ó ti kúrò lọ́jà, ó ti dé ààfin, làwúsá ń lọ bá. Wàláì, kábíyèsí ọba ńlá ni ìwọ, ọba ńlá ni ìwọ, ọba dáadáa ni ẹ. Ìwọ ṣe ń jẹkújẹ, ìwọ̀n bá ọba, wọ́n lọ, wọ́n kẹ́rù mi, wọ́n ti kó lọ, ṣàánú mi, Sókótó lèmi ti wá. Aláàfin wá pe Báṣọ̀run pé ìwọ Báṣọ̀run, Sókótó lẹni tí wá ṣòwò àlùbọ́sà. Àwa náà ní èèyàn Sókótó. Ṣé tán bá ṣe bẹ́ẹ̀ fún àwa náà ń bẹ̀, ṣé kò ní dogun, kò ní dọdẹ? Ẹ mọ̀já tẹ̀dẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀. Ẹ kó ẹrù ọkùnrin, ẹ kó fún un. Òun ò sí lọ́jà nígbà tí wọ́n ń jẹjà. Ó sì pe àwọn ọmọ rẹ̀. Ẹrù ọkùnrin kẹ́ ẹ kó fún un. Wọ́n kó àlùbọ́sà, àwọn nǹkan rẹ̀ tán kó, wọ́n kó fún un. Ó wá wọnú àwọn àlùbọ́sà àti àwọn ẹrù rẹ̀. Ó rí wípé òun kẹ́fìn kankan pé òun ò rí. Kí ni nǹkan yẹn? Òun ni Kùránì tí wọ́n máa ń kọ nígbà náà. Tó bá sáyé òde òní tí wọn ò bá rí, wọn ò bọ́ sọ́jà, wọ́n lè bọ́ sí géètì ń bẹ̀, wọ́n lè bọ́ Ògùnpa, lè bọ́ sí ọjà Ìbà ní Bẹ̀rẹ̀, ní kọjá Bẹ̀rẹ̀, kan ra bíi 10, wọ́n lè ra 30 gan fún pé gbà mọ̀ lọ. Ṣùgbọ́n ayé ìgbà náà ó le púpọ̀. Kò sí ìwé, inú awọ ẹran ni wọ́n máa ń hàn sí. Ẹni bá ní nǹkan rẹ̀ nígbà náà, àkọsẹ́ ló ṣe. Kì í wọ́pọ̀ nígbà náà, àkọsẹ́ ló ṣe. Kóhun tó wá lè rí pé òun ní lọ́wọ́, iṣẹ́ kékeré kọ́. Púpọ̀ nínú àwọn ọmọ Báṣọ̀run tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ rẹ̀, àwọn ológun rẹ̀, púpọ̀ nínú wọn ni mùsùlùmí. Ohun tí ń bẹ nínú rẹ̀ yé wọn, náà sì fi pamọ́, wọn ò fẹ́ fi ilẹ̀. Àti wọ́n wá wò wípé kábíyèsí, ọba ńlá ni ìwọ, ṣàánú mi, gbogbo ẹrù èmi lè yọ̀ǹda rẹ̀ fún wọn.
ṣùgbọ́n nǹkan kékeré ní ìwé tèmi fi sin ọlọ́run mi ò rí kí wọn bá mi mú ìyẹn ló jọ mí lógún. Kábíyèsí Basọ̀rún ń wò ó mọ́ lójú, ọba Bánúdá ìwé rẹ̀ tí fi ń sin ọlọ́run rẹ̀ kí ló dé tẹ́ tó ń mú ẹ fún níwèé rẹ̀. Basọ̀rún ní sèmi jẹ́ èdè wọn àbí mo jẹ́ ẹlẹ́sìn wọn ni tí ń fi mú ìwé rẹ̀ mi ò mọ̀ nípa rẹ̀. Ó dà Basọ̀rún bá ń wá fún bẹ́ẹ̀ ni kí n wá ibò ní fẹ́ wá sí. Ó ní Basọ̀rún séèyàn wa lè jí ose mi gbé kínú mi dùn àbẹ́yàn lè jí ifá gbé kínú wa dùn. Bá ń wá o kábíyèsí ń lè rí wá o ń lè wá o bọ́ọ̀ bàbá wa bàbá mi bá mi wá bàbá mi bá mi wá o. Ta ni bàbá rẹ̀ ti ń dárúkọ? Òun náà láàfin Ṣàngó. Ọjọ́ kejì làrá bá dún gbàù nílé Basọ̀rún. Àrá kunlé o àrá kunlé o. Nígbà tára kunlé kì í ṣe wípé Ṣàngó gbé àlùkùránì tàbí ìwé rẹ̀ ó ń gbé lọ dẹlẹdẹlẹ bá ṣe ṣe nínú fíìmù. Nǹkan o ó kunlé rẹ̀. Bára bá sì ti lè kunlé ohun méjì ló túmọ̀ sí: onírọ́ léèyàn olè lèèyàn. Òun ni wọ́n bá wá ń dá yẹ̀yẹ́ bàbá lẹ̀ àsólè ní Basọ̀rún yín. Ọ̀rẹ́ wá ra kunlé rẹ̀ gbàù. Bàbá ń pa fóònù rọ ìjẹ́ ẹ̀rí ikú wọn tó ṣe dẹ́ndẹ́dẹ́ndẹ́ ikú wọn ni wọ́n ti jẹ́lé agbájé olórí ibú bàbá. Ìrònú wá dé bá Basọ̀rún pé Aláàfin pè mí lólè ó tún pè mí lónírọ́. Ọ̀rọ̀ wá dùn púpọ̀ pé òun tó ń gbayì ni wọ́n á bẹ̀rẹ̀ sí ń rojọ́ òun kiri. Ó dà ẹ fi bàbá lẹ̀ ó jè sínú. Ẹnìkan wá wà nígbà ayé Aláàfin Abíọ́dún Adégolú, wọ́n ti lé kúrò nílùú, ó wá wọ̀lú padà. Àwọn ayaba wá lọ bá Aólẹ̀ pé kábíyèsí ikú bàbá yèyí olówó orí wa, ọjogún adé ọjogún aṣọ ọjogún obìnrin rọgbọdọ ohun tí Aláàfin Abíọ́dún Adégolú bá fẹ́ òun náà lọ́ọ́ fẹ́, ohun tó bá sì kọ́ gbọ́dọ̀ kọ́. Ọ̀tá Aláàfin Abíọ́dún ọ̀tá rẹ ni ọ̀rẹ́ Aláàfin ọ̀rẹ́ rẹ ni ọ̀tá rẹ ni o. Mo sọ bẹ́ẹ̀ fún ó yí ọba pé tí wọ́n sọ ni pé ẹni tí Aláàfin Abíọ́dún Adégolú lé kúrò nílùú kò tún gbọdọ̀ wà nílùú láàyè. Ṣùgbọ́n Aláàfin Aólẹ̀ ó fi ilẹ̀ ó dá sí oúnjẹ ayé fàmílétè ń tutọ́ kiri ìgboro. Èyí ò jẹ́sẹ̀ méjì tínú Basọ̀rún ò fi dùn sí. Ọjọ́ pé wọ́n pe Àfọ̀njá a fẹ́ lọ sójú ogun o. Bológun bí tá ń lọ o ọba ò sọ bí tá ń lọ o ṣùgbọ́n ó ṣàpèjúwe rẹ̀. Ẹjá lọ. Wọ́n gba kọ̀rọ̀ wọ́n fi dé Ìwéré. Wọ́n ní Àfọ̀njá níbò là ń lọ. Wọ́n ní ibi tá ń lọ náà rí. Ló ní bo ni. Wọ́n ní bí ni ẹ ṣé kò wá lórúkọ. Ẹ sọ orúkọ rẹ̀ kí n gbọ́. Wọ́n ní Ìwéré. Tẹ́sí mọ̀ wípé Kàkànfò kankan kò gbọdọ̀ wọ ìlú Ìwéré. Kí ló dé tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀? Basọ̀rún ìwọ náà sì pẹ̀lú ọ sì bá wọn pète ọ̀tẹ̀ láti mú mi wá sí Ìwéré. Ó ní rárá o. Àwọn rò wípé ọba are lọba táwọn jẹ, ṣùgbọ́n tó ṣe fún ọ ó ti ṣe fẹ́mi náà. Bá ṣe wá sí ọgbọ́n òní tán ní kó àgbà kágbà mọ́ wà ní ìdá. Bó la ṣe wá fẹ́ sí gbogbo ọmọ ọba pátá tó tẹ̀lé wa wá sógun àtàbúrò ọba tó tẹ̀lé wa wá sógun àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀ tó tẹ̀lé wa wá sógun gbogbo wọn la gbọ́dọ̀ pa. Tá a fi ẹ̀jẹ̀ wọn wẹ orí rẹ kúrò tí ègún òfin ní ṣẹlẹ̀ lé ọ lórí. Wọ́n ti dojúkọ àwọn ọmọ
Aláàfin Abíọ́dún Aláàfin Àwólẹ̀ wọ́n sì pa wọ́n nù. Èyí tó wá mórí bọ́ ó sá lọlé. Wọ́n wá gbé ogun padà, wọ́n gbé lọ sí Ọ̀yọ́. Wọ́n wá dúró sí ẹ̀yìn odi Ọ̀yọ́. Ẹ̀yìn odi Ọ̀yọ́ ni wọ́n dúró sí fún odidi ọ̀sẹ̀ kan ni wọ́n fi dúró sí ẹ̀yìn odi Ọ̀yọ́. Pàtó wá tó kí wọ́n wọnú Ọ̀yọ́ tí wọn ò wọ Ọ̀yọ́, kí wọ́n wọnú Ọ̀yọ́ tí wọn ò wọ Ọ̀yọ́, wọn ò sì lè wọ Ọ̀yọ́ torí wípé wọn ò ṣẹ́gun. Èèwọ̀ ogun wà fún Àfọ̀njá tán bá ṣẹ́gun fún kó ṣẹ́gun tàbí kó kú sógun ni. Láì ṣẹ́gun bó ni ó ṣe wọ Ọ̀yọ́? Àyàfi orí rẹ̀ ni ó wọ Ọ̀yọ́ ni wọ́n fi tẹ̀dó sí ẹ̀yìn odi Ọ̀yọ́. Pàtó wá tó kán wọ Ọ̀yọ́ tí wọn ò wọ Ọ̀yọ́, Aláàfin wa rán ni sí wọn pé tọ̀, ẹ wọlé wá kẹ́ wá fún mi ní ààbọ̀ iṣẹ́ tí mo rán yín. Bẹ́bí tí ò bá sáà pa eku yóò sáà fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Wọn ò dáhùn. Ó tún rán wọn lọ nígbà kejì pé ẹ wọlé wá kí ẹ wá fún mi ní ààbọ̀ ogun tẹ́ ẹ lọ. Wọ́n ní kábíyèsí, ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn ọmọ ọba, àwọn àbúrò ọba àtàwọn ẹ̀ṣọ́. Wọ́n ṣàjà, wọ́n ṣàpà àwọn àbúrò ọba àtàwọn ọmọ ọba, wọ́n pa wọ́n nígbà náà. Wọ́n ránṣẹ́ sí ọba báwọn, ọba wa ní ó ti rán padà pé tó bá rí bẹ́ẹ̀, àní ẹ wọlé wá, ẹ wá fún mi ní ààbọ̀ iṣẹ́ tí mo rán yín. Ìgbà yìí ni wọ́n wá ránṣẹ́ sí ọba pé tọ̀, kábíyèsí o, ẹ ṣe bí ọkùnrin o, òru yín mú wá o, ẹ gbé gùrù kàjà, ẹ máa bá ti yín lọ o. Ọ̀yọ́ kọ̀ yín o, Àjàká kọ̀ yín, Ṣàngó kọ̀ yín, Ọ̀rànmíyàn kọ̀ yín o. Ìgbà tí wọ́n wá dé, tí níṣẹ́ dé, inú bí i, ó wá lọ yẹ̀wù àgbàlá rẹ̀, ó gbé igbá, ó kó ọta, ó bu omi, ó mọ́fà mẹ́ta, ọfà mẹ́ta ló mú, kò mú mẹ́rin o. Ó gorí àpáta, ó ta fà kọ́kọ́, ó ní mo rán yín níṣẹ́ kẹ́ ẹ wá jábọ̀ fún mi. Ẹ jábọ̀ fún mi, ẹ pa gbogbo ọmọ mi sójú ogun, ẹ pa àbúrò mi. Tẹ́yìn náà bá rán ni níṣẹ́, wọn ò ní jábọ̀ fún yín, gbogbo ìran yín ni ó pa tán o. Ó ta fà kejì, ó ní mo rán yín níṣẹ́, mo ní kẹ́ ẹ wá jábọ̀ fún mi. Ẹ jábọ̀ fún mi, ẹ ní kí ẹ jábọ̀ fún mi. Bẹ́ẹ̀ bá rán mọ níṣẹ́, kò ní rábọ̀ jẹ́ fún yín o. Ó ta fà kẹta, ó ní mo rán yín níṣẹ́ kẹ́ ẹ wá jábọ̀ fún mi. Ẹ jábọ̀ fún mi, ẹ ní kí n kú. Tẹ́yìn náà bá rán mọ níṣẹ́, kò ní má bọ̀ rí fún yín o, yóò lọ sọnù ni. Ẹrú ni ó mọ so lórí lé yín lórí, ẹ ní lọ́lá o, ẹrú yín ni ó mọ jù yín lọ. Ó sì padà sí yẹ̀wù. Bàbá gbé nǹkan jẹ, Àwólẹ̀ lọ o, ọba ńlá Ọ̀yọ́ lọ o, Aláàfin Ọ̀yọ́ lọ o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dáwọ́ ọ̀dùnnú wọlé, wọ́n dá múṣòmúṣò, wọ́n rẹ́yìn Àwólẹ̀. Àfọ̀njá bá wọn dáwọ́ ọ̀dùnnú, ó padà sí Ọ̀yọ́, ó padà sí Ìlọrin. Nígbà tó dé Ìlọrin, wọ́n wá pètepèrò pé ṣé bí àwọn ó ṣe máa lò lọ ni. Ẹ̀yin náà rí, tí kì í bá ṣe ọlá Elédùà, ọlá Ifá, àwọn ọ̀bá mọ̀ tán àwọn lọ Ìwéré, wọn ọ̀bá mọ̀ sí ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ẹ̀ṣẹ̀ wo wá nù ń ṣe Ọ̀yọ́? Àbí ẹ̀ṣẹ̀ wo ni kí ni ń rà nígbà Aláàfin tí wọn ò sanwó? Òun dá o, òun gẹ́gẹ́ bí Àfọ̀njá,
Ààrẹ Ọ̀nà Kakanfò òun ò bọ́yọ̀ sí mọ́ o, òun ò bọ́yọ̀ sí mọ́. Tóyèjì Ògbómọ̀ṣọ́ náà òun náà ya òun náà ò bọ́yọ̀ sí mọ́. Ọ̀fà òun náà ya òun náà ò bọ́yọ̀ sí mọ́. Púpọ̀ nínú àwọn ìlú ni wọ́n ya. Ìrẹsà wọn ní wọn ò bọ́yọ̀ sí mọ́ tí wọ́n ń tẹ̀lé Àfọ̀njá. Ẹnìkan wá ń bẹ òun fẹ́ òun kọ̀, ó bá Ọ̀yọ́ ṣe o kò bọ́yọ̀ ṣe o, dandan ni bí sí ogun ọba bá yá dandan ni kó gbọdọ̀ lọ. Òun náà ni Oníkòyí, ẹ̀ṣọ́ Ìkòyí lo ọmọ ẹrù Ọ̀fà. Ìtàn Ìkòyí ń bọ̀, ìtàn Ìkòyí ń bọ̀ ní Ràbájìgà àti ní Rẹ̀gẹ̀dẹ̀ Fìhín lọ́jọ́ iwájú. Bí gbogbo wọn ṣe ya rèé tí wọ́n gbìyẹ́ tán ni wọn ò bá Ọ̀yọ́ ṣe mọ́. Ogun àkọ́kọ́ tí Àfọ̀njá ó kọ́kọ́ gbé, ilẹ̀ Ìgbómìnà ni Àfọ̀njá kọ́kọ́ dojú ogun kọ. Gbogbo púpọ̀ nílùú ilẹ̀ Ìgbómìnà ni Àfọ̀njá gbà, tí wọ́n sì mú ìṣàkọ́lẹ̀ wá fún ní Ìlọrin. Ilẹ̀ Ìgbómìnà tẹ́ ẹ̀ bá gbàgbé, òun ni Aláàfin torí Ládẹrin lé Òjó kúrò ní ààlà pé wọ́n ń dá àwọn Ìgbómìnà lọ́wọ́ kọ́, wọn ò jẹ́ kí wọ́n ṣe bá ṣe ń ṣe torí ilẹ̀ Ìgbómìnà. Òun ni Aláàfin fi sígun fún Ládẹrin pé kó lọ lé Òjó. Ilẹ̀ Ìgbómìnà ń l'Àfọ̀njá kọ́kọ́ gbà o. Lẹ́yìn náà ó lọ Ìrẹsà, lẹ́yìn náà ó gba àwọn ilẹ̀ púpọ̀, ó gbà wọ́n sábẹ́. Nígbà tí Àfọ̀njá wá ń jayé Fàmílétè ń tutọ́, ṣùgbọ́n Àfọ̀njá bẹ̀rù ẹnìkan, ọ̀rẹ́ ìmúlẹ̀ rẹ̀ ni, à ń pẹni náà ní Ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ lórúkọ rẹ̀. Ó gbójú, ó gbóyà, ó gbónu, ó lóògùn púpọ̀, ó burú púpọ̀. Bí Àfọ̀njá ṣe ń gbógun lòun náà ń gbógun. Ìlú Ọ̀pẹ̀lẹ̀ ni ìlú gbógun, gbógun ni ìlú Ọ̀pẹ̀lẹ̀. Ó gbógun, ó gbé lọ sí orílẹ̀ Òwu, ó gbógun lọ sí orílẹ̀ Òwu, ó kó wọn. Ó tún gbógun, ó gbé lọ Ìgbòho. Ìgbòho ni Ọfà Oró ti bà á. Nígbà Ọfà Oró bà á, ibẹ̀ ló kú sí. Nígbà tí wọ́n mú èsì lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò pé tọ̀ ọ̀rẹ́ rẹ̀ ti kú o, ó dùn díẹ̀, ó dùn mọ́ púpọ̀. Kí ni ìdí ni wípé bó ṣe sọ wípé òun ò bá Aláàfin ṣe mọ́, ó mọ̀ wípé Ọ̀pẹ̀lẹ̀ ó wà lára àwọn tó lè kàn lọ́wọ́ kò, tí ó mọ ète ogun tó sì mọ ète ìjà. Ìdínú tó fi dùn mọ́ pé bó ṣe kú kò sí ẹni náà tó tún lè kàn lọ́wọ́ kò mọ́. Òun ni alágbára ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kò sẹ́ni náà tó ti tó bẹ́ẹ̀ mọ́. Tínú rẹ̀ fi dùnnú. Ó wá ń jayé Fàmílétè kí n tutọ́, ó ń gbalẹ̀, ó ń gbalé, ó ń gba gbogbo ọ̀nà, ó ń gba gbogbo nǹkan. Ìgbà yìí ọ̀rẹ́ rẹ̀ kan náà wà, à ń pè ní Ṣọlágbẹrú, òun wà lókè Ṣúnà. Òkè Ṣúnà ni wọ́n ní Àfọ̀njá fún pé kó dúró nígbà tí kú wọ ìlú rẹ̀ tó jóná. Ó wá ní kó dúró sí Òkè Ṣúnà nígbà náà. Ẹ̀yìn odi Ọ̀yọ́ ni nígbà náà, ṣùgbọ́n ní ìsìn ó dà kó ti bọ́ sí yunifásitì Ọ̀yọ́, yunifásitì Ìlọrin ní ìsìn. Ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ̀ ni. Mùsùlùmí sì ni Ṣọlágbẹrú, tó náà sì ní àwọn ọmọ ogun. Àwọn ọmọ ogun ti tiẹ̀, gbogbo Yorùbá àti Tápà, Ìbàrùbá, àwọn ní ń bá ṣe, kò bá Fúlàní ṣe o. Mùsùlùmí ni. Mùsùlùmí Ṣọlágbẹrú, ọjọ́ rẹ̀ sì ti pẹ́.
ológun ni, akíkanjú ni, gbogbo òun náà sì bẹlẹbọ ṣe, gbogbo tí ń jẹ ẹbọ kì í bá a ṣe. nígbà tó wá di wípé Àfọ̀njá ló tulẹ̀ fún ní Òkè Ṣúnà pé kó dúró bẹ́ẹ̀, ẹni tó padà jẹ Aláàfin nígbà tí Àọ̀lẹ̀ lọ tán, òun ni Adébọ̀ ló jẹ Aláàfin. Adébọ̀ bá pa, òun náà bá gbá ogun jọ pé Àfọ̀njá ó sì wá di Ọlọ́run lé gbogbo èèyàn lórí. Ó dáa, òun wá egbò dẹ́kun fún ọ o. Ó gbá ogun jọ. Nínú àwọn ológun tó ránṣẹ́ pé à ń pe ẹnìkan ní Òjó Aríbankú. Òjó Aríbankú yìí ara àwọn ọmọ Gáà ni, òun nìkan ló tàtàrí nígbà tí wọ́n ń pa gbogbo ọmọ Gáà nígbà náà lọ́hùn, tó mórí bọ́ tó sá lọ ilẹ̀ Bárùbà. Ilẹ̀ Bárùbà ló dàgbà sí tó ti da lágbára, tó ti da kíkanjú, ọfà oró mọ́ta. Púpọ̀ nínú àwọn ọmọ ogun rẹ̀ pátápátá Ìbárùbà ni wọ́n. Òun ni wọ́n ránṣẹ́ pé pìtọ̀, Báṣọ̀run ní bàbá rẹ o, wá o, ohun tí bàbá rẹ ṣe tó fi kú òǹlù, Àfọ̀njá náà ti gbìyẹ́ o, wá bá wa ṣe o, tó o bá ṣe é, ìwọ ló jẹ Báṣọ̀run bàbá rẹ o. Ẹ má jà gbàgbé wípé Báṣọ̀run sì ń bẹ láyé ńgbà náà o. Ìyún Àṣàmú ń bẹ láyé, ó ń bẹ láyé láti ayé Abíọ́dún Adégolú, ó ń bẹ láyé nígbà ayé Àọ̀lẹ̀, ó tún ń bẹ láyé nígbà ayé Adébọ̀. Aránṣẹ́ sí òun gbógun bọ̀, ó wọ̀lú Ọ̀yọ́ gbáà.